Awori mariwo he àgàn he mariwo túyẹ̀rìyẹ̀rì àgàn túyẹ̀rìyẹ̀rì Awori ọmọ akẹsàn ọmọ olóko nílùú Sẹ́rí ọmọ iwájú olóko tó ń ṣòwò ọmọ ẹ̀yìnkùlé olóko tó ń ṣèjìgbà lẹ̀kẹ̀ ọmọ gèdègèdè olóko tó ń tàn yẹbẹyẹbẹ lójú omi ọmọ káfọ̀pá wa káfàjẹ́ wa kátúnṣọ̀pánù kásàjẹ̀nù káfọ̀ gèdègèdè ọwọ́ wa kó délé Sẹ́rí ọmọ agbélẹ̀kẹ̀rẹ̀ rù ọmọ ayígbá ọmọ onítìgbọ́mọkùn ọmọ erin gbókùn yìnbọn dẹ ọmọ erin fàkálù ọmọ ọ̀rọ̀ ń jẹ́ ọmọ ọ̀rọ̀ ń sọ ọmọ abímákù ọmọ rẹ̀ má sọ ọmọ kan sọ àjànàkú tí mi gbó kìjikìji ọmọ ogun rombi ọmọ arógun má sà ọmọ ogun níwáṣẹ ọmọ aláṣẹ ló ń kì í délédélé ó ní ẹkú ọjọ́ méjì jọ́ mẹ́ta àlàbá yín tí oníbejì rèé Òdùmarè bá wa dálú Àwórì sí ká tún rè bára wa sí ẹ sàmì ẹ.